gbangba ti dẹkùn kedere fẹ́ bẹ̀ wò lọ́sàn-án òní àti dé bá a ṣe ń dé àwa ti dé bá a ṣe ń dé dókítà Ọlámídé mi ò ọmọ Ògúnléke o báwo ló ṣe máa lọ lórí ìròyìn lọ́sàn-án òní ẹ jẹ́ mọ̀ wípé kò yẹ fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kankan láti jẹ́ akúṣẹ̀ tàbí òtòṣì ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà ló sọ bẹ́ẹ̀ kí ni tó wá ṣẹlẹ̀ káàfin ráwọn akúṣẹ̀ gangan ẹ máa gbọ́ lọ́sàn-án òní òkè náà nípínlẹ̀ Kánò iléeṣẹ́ ọlọ́pàá àtàwọn ẹgbẹ́ òṣèlú wọ́n ti buwọ́lu ìwé àdéhùn alálàáfíà síwájú ètò ìdìbò eléyìí tó máa wáyé àti àwọn àtúndì ìbò tó máa wáyé nípínlẹ̀ ọ̀hún. ìpínlẹ̀ Taraba ni mo gbà lọ níbi tá a ti sọ wípé tá ń ta rọ́bà òkè náà ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ tí wọ́n jẹ́ àgbààgbà òṣìṣẹ́ ìyún SSANU àwọn kan ń pè ní SANU wọ́n ti fún gọ́vnà Kevasi wọ́n ti fún lọ́sẹ̀ méjì péré o wọ́n ní ẹ̀sà tó o bá ṣe bẹ́ẹ̀ tó o bá dá wa lóhùn tá a béèrè lọ́wọ́ ẹ gbàdógbàdó máa gbowó àgbàdo òkè náà ṣe é gbàgbé wípé 72 hours with Jesus Christ ní ìjọ Christ Apostolic Church Vineyard of Comfort èyàn Àgbàlá Ìtura ti Abuja tí ń bẹ lọ́nà Kárìmọ̀ ṣe é gbàgbé bó ti ń lọ lọ́wọ́ òní ló bẹ̀rẹ̀ òní tí í ṣe ọjọ́ 13 nínú oṣù kẹjọ ọdún 2025 iná ní 72 hours with Christ ló bẹ̀rẹ̀ ní Vineyard of Comfort ìyún CAC l'Abuja àwọn olórin ẹ̀mí tó yantí àpọ̀ ńbẹ̀ Minister Israel Aremu ara àwọn olórin ẹ̀mí ni o Evangelist Mary Mọ́mọ́ àwọn náà ń bẹ̀ Evangelist Bùnmi Ajílẹ̀yẹ wọ́n ń bẹ lára àwọn olórin ẹ̀mí àwọn páìtọ̀ àwọn wòlíì Ọlọ́run eléyìí tí wọ́n ń ṣiṣẹ́ ní 72 hours with Jesus Christ yìí ara wọn láti rí Pastor Gbénga Ọ̀zágìẹ láti ìpínlẹ̀ Niger bákan náà Pastor Kórèdé Adéròhún láti United Kingdom òkè náà Pastor Solomon ńbẹ̀ńbẹ̀ láti ìlú Àbújá olùgbàlejò Pastor Ọláwálé Elékòó Lùsì nígbà tí bàbá wa wòlíì Ọlọ́run aláyè wòlíì SK Abiara worldwide evangelist tí wọ́n jẹ́ olùgbàlejò àgbà pátápátá aago 8 àárọ̀ iná ní àkókò ìpàdé àkọ́kọ́ ó bá dọ̀sán aago 3 iná nípàdé ẹlẹ́ẹ̀kejì ó bá ti wá dalẹ́ láago 8 iná láfipàdé ẹlẹ́ẹ̀kẹta sí o ní Christ Apostolic Church Àgbàlá Ìtura plot 567 Kárìmọ̀ Road Nafcon Junction Abuja ẹ̀dẹ̀ lè máa wò wá lójú òpó Facebook wa CAC Àgbàlá Ìtura Abuja bẹ́ẹ̀ bá ti ń bọ̀ ẹ mú gbàgbọ́ yín lọ́wọ́ nítorí àkòrí ìtọ́dún yìí iná ní breaking the stubborn yoke láwọn nínú Galatia orí 5 ẹsẹ̀ 1 bóyá ẹjẹ́ àtẹ̀síwájú ní ràbáàdì gan ó gbọ́dọ̀ ṣọ́ra bó ṣe ń ṣàkọlù sáwọn ọmọ Yorùbá pẹ̀lú ìjà ẹnu rẹ̀ Fani-Kayode náà ló kìlọ̀ fún Babachir bóyá ẹjẹ́ àná ń bẹ ní ràbáàdì gan ẹ má gbàgbé pé ìyálóde ọmọ wa mi wà àríkẹ́ iná rẹ ti lè ra ìlẹ̀kẹ̀ tó jójúlówó aṣọ òfì tó jójúlówó àti àdìrẹ tó jójúlówó lọ́wọ́ wọn 081-311-58414 òkè náà báwo ló ṣe lọ. ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà èyí ààrẹ Bọ́lá Ahmed Tinubu iná ló ti sọ fáwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà wípé ìṣèjọba òun iná ló ń tẹ̀síwájú láti lè mú kí ìdàgbàsókè kí ó wà fún àwọn olókoòwò kéékèèké àwọn olókoòwò alábọ́dé àti àwọn olókoòwò ńlá ní orílẹ̀-èdè wa Nàìjíríà Tinubu náà ló fọ̀rọ̀ ọ̀hún léde o níbi ìpàdé ẹlẹ́ẹ̀kẹjọrú rẹ̀ eléyìí tí wọ́n fi sọrí àwọn olókoòwò kéékèèké ní Calabar ìyún lónìí yìí ẹni tó jẹ́ pé igbákejì ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ìyún Kashim Shettima náà ló ṣe bẹ́ẹ̀ ló léwájú tó lè bẹ́ẹ̀ tó lọ ṣojú ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ó ní wípé ìpínlẹ̀ Cross River iná ló jẹ́ ìpínlẹ̀ kan eléyìí tó ní agbára láti dàgbàsókè nítorí wípé ẹ bá wò ó àwọn ilẹ̀ tí ń bẹ wọ́n jẹ́ ilẹ̀ ajílẹ̀ tó dáa ìyún lápá abẹ̀yún nípínlẹ̀ Kánò wọ́n ní àwọn ọlọ́pàá àti àwọn ẹgbẹ́ òṣèlú wọ́n ti buwọ́lù ìwé àdéhùn alálàáfíà síwájú àwọn àtúndì ètò ìdìbò eléyìí tí ó ṣe bẹ́ẹ̀ tí yóò wáyé iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kánò náà ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti parapọ̀ pẹ̀lú àwọn ẹgbẹ́ òṣèlú gbogbo láti buwọ́lù ìwé àdéhùn wípé tó gbogbo àwọn àtúndì ìbò eléyìí tí yóò wáyé ní ìjọba ìbílẹ̀ gbogbo
èyí náà ní ìpínlẹ̀ ọ̀hún ni kò ní sí wàhálà. Òkè náà wọ́n ní ọjọ́ 16 nínú oṣù kẹjọ ọdún 2025 ìyànjọ́ àbámẹ́ta tí ń bọ̀ yìí náà ló máa wáyé. Ẹ jẹ́ á bọ́ sí ìpínlẹ̀ mi, ìpínlẹ̀ Taraba, níbi tí Sanu tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti sọ̀rọ̀. Ẹgbẹ́ àwọn àgbà ọ̀jẹ̀ nínú olùkọ́ni ní fásitì eléyìí tí ó ń bẹ nípínlẹ̀ Taraba náà ni wọ́n ti sọ̀rọ̀. Wọ́n ní ẹ̀sà gómìnà Kéfà ó bẹ́tà kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ kẹ́ ẹ kó gbogbo àdéhùn tá a bá yín ṣe kẹ́ ẹ mú iṣẹ́ o. Bí bẹ́ẹ̀ kọ́ a fún yín lọ́sẹ̀ méjì péré. Ọ̀sẹ̀ méjì ọ̀hún tó bá ti pé tẹ́ ẹ ṣe àwọn àdéhùn ọ̀hún tẹ́ ẹ ṣíkà rẹ̀ á ṣe bẹ́ẹ̀ á bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì. Ìkìlọ̀ ọ̀hún náà ló wáyé nínú ìfiléde eléyìí tí ẹgbẹ́ àwọn àgbà olùkọ́ ọ̀hún eléyìí tí wọ́n fi léde gẹ́gẹ́ bí wọ́n ti sọ. Wọ́n ní kẹ́ni tí ó jẹ́ alága ìyóò Comrade Bitrus Joseph Ajibuaka àti ẹni tí ó jẹ́ akọ̀wé nípínlẹ̀ ọ̀hún ìyóò Mamek Joshua Ate náà ni wọ́n buwọ́ lu ìfiléde ọ̀hún pé gómìnà Kéfàsà ẹ kó gbogbo àdéhùn ọ̀hún kẹ́sì mú ṣẹ. Òkè náà ó yẹ jẹ́ àtẹ̀wájú. Ṣọ́ra rẹ bó ṣe ń ṣe bẹ́ẹ̀ bó ṣe ń wa ẹnu sí àwọn ọmọ Yorùbá. Fani-Kayode ó ṣe kìlọ̀kìlọ̀ fún Babachir ẹjọ́ ti gbà kan jẹ́ mínísítà fún ẹ̀ka ìgbòkègbodò ọkọ̀ òfurufú nílẹ̀ yìí. Fẹ́mi Fani-Kayode ó ti kìlọ̀ fún Babachir ẹjọ́ òun náà ti gbà kan jẹ́ akọ̀wé àgbà fún orílẹ̀-èdè wa Nàìjíríà ìyún SGF látàrí àwọn ọ̀rọ̀ rẹ̀ eléyìí tó ń sọ fún àwọn ọmọ Yorùbá nínú ìfọ̀rọ̀wérọ̀ rẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá. Babachir náà ló sọ pé àwọn ọmọ Yorùbá náà ni wọn kò ṣeé fọkàn tán gẹ́gẹ́ bó ti sọ. Ó ní bẹ́ẹ̀ bá ṣe mítìnì pẹ̀lú àwọn ọmọ Yorùbá ó ní gbogbo ohun tẹ́ ẹ bá sọ iná ni wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n dalẹ̀ rẹ̀. Babachir tún tẹ̀ wájú ó ní ara àwọn ìṣòro tóun ní iná ní wípé bí wọ́n bá gbé ọmọ Yorùbá dépò tán ó ní yóò máa ṣe bí ẹni wípé òun ti lágbára jà wọ́n tó gbé e dépò lọ. Ṣùgbọ́n nígbà tóun náà ń sọ̀rọ̀ lójú òpó X rẹ̀ eléyìí tá ń pè ní Twitter tẹ́lẹ̀ lónìí ìyún Fani-Kayode ó ní Babachir ṣọ́ra rẹ̀ wọ́n bàbá máa ṣara rẹ̀ lè ṣàṣàṣà àwọn ọ̀rọ̀ tó ń sọ yìí ó ń kọjá ààyè rẹ̀ ó ń ju ẹnu rẹ̀ lọ. ìyókùn bẹ́ẹ̀ nù ìwé ìròyìn ẹ má gbàgbé wípé 72 hours with Jesus the Christ Apostolic Church Vineyard of Comfort ní Abuja ìyún Àgbàlá Ìtura ó ti bẹ̀rẹ̀ lónìí ti ṣe ọjọ́ 13 nínú oṣù kẹjọ ọdún 2025 ó dẹ̀ máa tẹ̀síwájú títí tí ó fi di ọjọ́ 15 nínú oṣù kẹjọ tá a wà yìí ni o. 72 hours with Christ. Òkè náà àwọn àgbàjọ olórin ẹ̀mí tó máa wà ń bẹ̀ Minister Israel Aremu, Evangelist Mary Mọ́mọ́, Evangelist Bùnmi Ajílẹ̀yẹ. Lẹ́yìn èyí àwọn wòlíì Ọlọ́run alààyè tí wọ́n mọ̀ ṣiṣẹ́ ìránṣẹ́ tí wọ́n sì ti bẹ̀rẹ̀ láti àárọ̀ òní. Pásítọ̀ Gbénga Ọ̀zági láti ìpínlẹ̀ Niger, Pásítọ̀ Kódédé Adéròmù láti orílẹ̀-èdè United Kingdom, bẹ́ẹ̀ sì la ní Pásítọ̀ Solomon láti ìlú Àbújá. Ẹni tó jẹ́ olùgbàlejò náà ni wòlíì Ọlọ́run alààyè Pásítọ̀ Ọláwálé Ilé-Kòlúsì. Nígbà tí bàbá wa wòlíì Ọlọ́run alààyè gbajúgbajà ajíhìnrere ni èyún wòlíì SK Abiara tó jẹ́ olùgbàlejò àgbà ó ṣe máa lọ rè o ní àárọ̀ aago 8 náà nípàdé àkọ́kọ́, aago 7 ọ̀sán nípàdé ẹlẹ́ẹ̀kejì, aago 8 alẹ́ nípàdé ẹlẹ́ẹ̀kẹta ní Christ Apostolic Church Àgbàlá Ìtura plot 567 Karimo Road Nafcon Junction Abuja. Ẹ̀dẹ̀ lè máa wò wá lójú òpó Facebook wa èyún CAC Àgbàlá Ìtura Abuja. Ẹ wò ó àkòrí tọdún yìí breaking the stubborn yoke nínú ìwé Galatia 5:1 níbẹ̀ láti mú Jésù dúró dì ọ́ ó yá máa mọ̀ ó pọ̀ jù. Samuel Olúbáyọ̀ Ọlámídé jẹ́ máa gbé bọ́dì ní fútó ní ó tún dọ̀lá ká tún jọ pàdé títí ọ̀la tájọ máa pàdé. Ó gbà ski àgbàyà ski entertaining refreshing and tantalizing ó dọ̀bọ̀.